bówó ẹ̀ mọ́ kó jíire ló pọ́lé o. bówó àfèrè màjò kó jíire ní ìsàrẹ̀ bàbúrò mi Olúmídé Mojeed bá ti jíire àbùṣebùṣe. Olúmídé ọmọ Mojeed o. òní lọ́jọ́ ìbí rẹ̀ mà ní dọ́jọ́ ẹkún fún ọ. ó ti ṣọdún òní ó tún ṣe mí sí ṣáláù. ẹ̀gbọ́n rẹ̀ Adéṣọlá Olóríndé Mojeed ló rán mi níṣẹ́ o. Ṣọlá Entertainment ló pè mí sórí aago. ó ní Ògèayò níní ìṣọjọ́ bí àbúrò mi àtàtà dákun wá bá mi kí kí o sì tún bá mi kí o. ó ní kí ọ bí ológun ẹrú. ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o. ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. ó ní bá òdélé bàbá àti màmá tó bí ọlọ́mọ. ó yá járe lé bàbá rẹ̀ nílùú Ìjẹ̀bú Òde. ọmọ olódò ìdẹ ọmọ aláò lẹ́rù ọmọ agbẹ̀dẹ obìnrin ṣọ̀wọ́n ọmọ ẹrú ń bù ọmọ ń bù ọmọ òbútú kẹ̀kẹ́ ọmọ bẹ́lẹ̀ yìí ojú ọ̀pọ̀ ẹni a sì jálè ẹni ọmọkùnrin ń wẹ̀ lódò gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ wọ́n ń pè tèmi ni ó gbà tèmi ni ó mú. ó yá járe lè màmá rẹ lóde Rẹ́mọ ilé ọmọ Líṣàjùà Àkòyè ẹrùlú mẹ́gbin ọmọ olóríta mẹ́rìndínlógún àjèjì gbọ́dọ̀ múbẹ̀ àjèjì rẹ̀ múbẹ̀ ń jọ́ kínní àná ẹ̀bọ̀ra ni wọ́n fi ṣe ọmọ Olúwa sápè ọ̀la ọmọ Líṣà igbákejì ọba ọmọ apọ́ndélẹ́bí òbúrò ọmọ ọba apọ́ndélẹ́bí òbúrò ọmọ òbúrò gàdá lùgà ikú bàbá yèyé ọmọ òkúta gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lójúde ẹ̀ ń bínú kú òkúta gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ẹ̀ kúrò lójú ẹ̀ ọmọ olóde ajígbá ẹ̀rù ń gbá ọmọ ń gbá ìwọ̀fà ń bù dànù ọmọ ṣàkèké lọ́nà ẹ̀rì ará Ìkòròdú oríwù aṣálẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó robìnrin rí. Olúmídé ọmọ Mojeed o. ọmọ wọn nílùú Ìjẹ̀bú ọmọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ bíbí rẹ̀ èjù fowórà ọmọ aṣálẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ó robìnrin rí. ọmọlúwàbí ọmọ olú ìwà ọmọ alárẹ̀ ọmọ bántà ọmọ alágẹmọ òtú yọ̀wọ̀yọ̀wọ̀ ọmọ bẹ́pẹ́ ọjà máyàwó ohun míì túnṣe Ìjẹ̀bú ọmọ arójò òjòyè ọmọ àwúre fàṣẹbánú ọmọ olówó òjòyè méjì pọ̀ ọmọ olówó sílẹ̀ sálẹ̀ yìí kékeré Jẹ̀bú owó ni àgbà Jẹ̀bú owó ni ọmọ àrígbábuwó lẹ́bàdàn kéròyàwó àbùnà Ìjẹ̀bú ọmọ àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú wọ́n á ta méjì wọ́n á jẹ méjì wọ́n á fi méjì tó kù ṣọdún Agẹmọ ọmọ aládìyẹ òkòkò màgà tí ń fẹ̀yìntì ẹ̀yẹ bí àwo ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ má yọ ọmọ òun tó ń ṣe ni ò lè pa ni ọmọ dúdú lé ọmọ ọbẹ̀ ṣe ń jọ sí pupa tó mọ ọbẹ̀ ṣe òkùnkùn sílé ọmọ Mórẹ̀yẹ mọ Moroko tán ẹyẹ ti fò lọ. Olúmídé ọmọ Mojeed ọmọ lọ́jọ́ ìbí òní orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo aló ti ṣọdún òní sẹ́ ó tún ṣe mí sí nínú owó nínú ọmọ aláfẹ́ òun àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ó wá nípa ọ́ lẹ́kún ibi ò ní bá ọ ojú rẹ̀ ò ní ríbi gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ni ìwòyí àmọ́dún ìgbàlẹ̀ rẹ̀ èlé ni àwọlé rẹ̀ èlé ni gbogbo ohun ìní rẹ̀ èlé ni ẹ̀gbọ́n rẹ̀ Ṣọlá Entertainment wa ni máa sọ fún ọ wípé happy birthday to you.